Welcome to Masokumo Word and Prayer Message Class. Mo kí káàbọ̀ sí kíláàsì ọ̀rọ̀ àti àdúrà Masokumo. Táàyè bá wá iṣẹ́ àmì ọ̀run ìkórè ó ṣí fún Ísáàkì ní Gérárì. Yes or no? Genesis chapter 26 verse 12. Lábẹ́ bó tilẹ̀ òkórí ní ayé àti nílẹ̀ yìí, mo kéde ẹ̀ lórúkọ Jésù. Ó ní gbé lábẹ́ ọ̀run tó ṣe, ọ̀run tó tì. Àmín. Mò ń kà láti níwé Timothy kìíní orí kẹfà ẹsẹ̀ ìkẹwàá rẹ̀ 1 Timothy chapter 6 verse 10. Nítorí ìfẹ́ wo ni gbòǹgbò ń burú gbó, èyí tí àwọn mìíràn lépa tí a sì mú ṣàkókò nígbàgbọ́, wọ́n sì fi ìbìnújẹ́ wọ̀gbọ́n ara wọn lé ọkọ̀. Ìfẹ́ owó mú kí àwọn kú ònú Ọlọ́run nínú ìfẹ́ Ọlọ́run nínú ìgbàgbọ́. Kì í dẹ̀ ṣe ẹ̀ṣẹ̀ láti ní owó, ó jẹ́ ìfẹ́ Ọlọ́run, ó jẹ́ ètò Ọlọ́run ká lówó, ó fẹ́ ká wà bless. A lè sọ̀rọ̀ blessing ká má sọ̀rọ̀ nípa ohun tí a fi ń wá ohun gbogbo. Èyí tó jẹ́ ẹ̀ṣẹ̀ ni ìfẹ́ owó níní. Ìyẹn ló bí àwọn demons tó ń ṣe àkóso owó. Yes, inú ẹsẹ̀ Bíbélì ni he that sent me. Ọlọ́run Masokumo kọ̀ǹpútà àràmàǹdà tó mọ iye òjò tó ti rọ̀ rí ló ti Masokumo Word and Prayer Message rán mi sẹ́yìn tó ní àǹfààní láti wá kíláàsì láti wọ kíláàsì wa ẹ̀yin tẹ́ ẹ̀ fi gbà kọ́ọ̀kan sákúrò ní kíláàsì ilé tí àkórí ẹ̀ jẹ́ God's Generals and Money, ìránṣẹ́ Ọlọ́run, ikọ̀ Ọlọ́run, ìríjú Ọlọ́run àti owó. Series 7 ní eléyìí, case study wa níbí òun ni wòlíì Ọlọ́run Elijah àti ẹyẹ ìwò pẹ̀lú opó Sarifati, Elijah, Ravens and Sarifat widow. Níbi àti a máa kọ́ ẹ̀kọ́ láti ní ìwé ọba kìíní orí ìkẹtàdínlógún ẹsẹ̀ kejì sí kẹta àti ẹsẹ̀ kẹjọ sí ẹsẹ̀ ìkẹsàn rẹ̀. 1 Kings 17 verse 2 to 3 verse 8 to 9. Ọ̀rọ̀ Olúwa sì tọ́ wá wípé kúrò ní kí o sì kọjú sí ìlà oòrùn kí o sì fi ara pamọ́ níbi odò Kérítì tí ń bẹ níwájú Jọ́dánì. Ọ̀rọ̀ Olúwa sọ wípé dìde lọ Sarefati sí Sidoni kí o sì máa gbé ibẹ̀. Kíyèsí èmi ti pàṣẹ fún obìnrin opó kan níbẹ̀ láti máa bọ́ ìrìn àjò ẹ̀ méjì ní ìtọ́nídé fún wòlíì Ọlọ́run Elijah láti jẹ láti bọ́ lọ́wọ́ èèyàn ní inú ìrìn àjò 1 Kings 17 yìí case study wa nìyẹn o. Yes, kó mọ̀ bàdé pé wọ́n ń sọ̀rọ̀ òdì sí Ọlọ́run wa, wọ́n fi oníṣẹ́ Ọlọ́run ṣe ẹ̀yẹ, oníṣẹ́ náà fúnra ẹ̀ gan náà kùnà oúnjẹ kújẹ owó tí òkan lọ́sẹ̀ ó ṣàníná lára yìí wọ́n wá lọ́lọ́run pé wọ́n ẹ̀yẹ bó o la ṣe lè rí owó ni Ọlọ́run ṣe lè jẹun ní ọ̀nà tó tọ́ underline tí a mú ògbó bá orúkọ Ọlọ́run tí wọ́n sọ pé ìpè Ọlọ́run pé eléyìí. Series 7 yìí gẹ́gẹ́ bí a ti kọ́ mi ni pé nípasẹ̀ ìtọ́ni Ọlọ́run by God's guidance, nípasẹ̀ ìtọ́ni Ọlọ́run. Ìwé Aláwòye mi sọ pé ọmọ kì í jíṣẹ́ bàbá ẹ̀ kó jìyà, nígbà tí English ṣàmì sọ pé you cannot have God's backing and be beaten in life. O lè ní àtìlẹ́yìn Ọlọ́run lẹ́yìn kí ìyà tó ń jẹ láéláé torí pé Ọlọ́run ju gbogbo àgbáyé lọ kábíyèsí Ọlọ́run. Kò yẹ kí o ń ṣe Ọlọ́run God's general ìránṣẹ́ Ọlọ́run kó jìyà kó ṣe aláìní, kó yẹ kó jẹ ohun àìtọ́ àbí ohun ìkọ̀sẹ̀, kó yẹ kó ṣẹlẹ̀ bẹ́ẹ̀, kó yẹ kí oníṣẹ́ náà kó ṣe kí ní kókó jẹ tàbí kókó ná oko mi òrọ̀ mi kó yẹ ẹnìkan ní kílódé tí mo number 1 bí owó bá wọlé fún ikọ̀ ìríjú Ọlọ́run láti ibi pẹpẹ. Ìkejì, bí ìránṣẹ́ Ọlọ́run God's general bí ò bá béèrè lọ́wọ́ àwọn èèyàn gẹ́gẹ́ bí àwọn tá ti kọ́ sẹ́yìn o, bí àwọn èèyàn bá kọ̀ láti mú wá fún willingly pé ẹgbà níwọ̀n ìgbà tí àárín God's general ìránṣẹ́ Ọlọ́run àti Ọlọ́run tó pè ránníṣẹ́ nítòótọ́ ọba ti bàjẹ́ tí àlàáfíà wà láàrin wọn nípasẹ̀ Series 7 yìí ìtọ́ni máa wáyé a rí ọ̀nà láti rí owó àti láti jẹ wọn kábíyèsí Ọlọ́run. According to Romans chapter 8 verse 14 ó ní nítorí iye àwọn tí à ń ṣe amọ̀nà fún láti ọ̀dọ̀ ẹ̀mí Ọlọ́run wá àwọn ní ṣe ọmọ Ọlọ́run. Mo ṣe research ẹni tí àkọ́kọ́ tó kọ́ mi tí kọ́ ní ràn mí lọ́wọ́ àmọ́ kòkòtò ẹnikẹ́ni ò mọ̀ ràn mí lọ́wọ́ láti rí pé Ọlọ́run lè tọ́ oníṣẹ́ rẹ̀ ránṣẹ́ God's general gẹ́gẹ́ bóyá tọ́ wòlíì Èlíjà ń bí pé rìnrìn àjò báyìí sí ọ̀dọ̀ ẹni tó máa jẹ́ blesser fún nípa ti owó ni o, oúnjẹ ni o, àbí ohun èlòmíràn ni o. Yes or no? Capital yes ni o. Ìkejì, Ọlọ́run tó ṣe á ó lágbára láti ṣe jù bẹ́ẹ̀ lọ láti tó tọ́ ẹni tó máa jẹ́ blesser sí ọ̀dọ̀ ìránṣẹ́ Ọlọ́run wílé nìfọ́n rẹ̀ amú wa tán wá tẹ́ pé Ọlọ́run rán mi sí ó ní kí n fún yín. Yes or no? Capital yes ni o. Nínú ìrìn àjò ayé mi iṣẹ́ ìránṣẹ́ yìí ẹnìkan ò lo verbal message kò tiẹ̀ lo audio SMS ló fi ránṣẹ́ sí mi pé nípasẹ̀ ìtọ́ni Ọlọ́run ní kò ń sanwó school ọmọ mi kábíyèsí Ọlọ́run. Ó wá fún mi sí condition pé kì í ṣe fẹ́m láì sọ fún ẹnikẹ́ni di òní mo dẹ̀ pamọ́ ó dẹ̀ jẹ́ olóòótọ́ pẹ̀lú ohun tí ó sọ. Yes, Series 7 rèé nípasẹ̀ ìtọ́ni Ọlọ́run by God guidance kábíyèsí Ọlọ́run. Ìwé Aláwòye mi sọ pé ìpín ìbáṣe àwo abínú ẹni ìbáyé fọ́ o. Bí ìbá ṣe ìtọ́ni Ọlọ́run láti pàṣẹ Jésù olùgbàlà wa fún Pétérù pé lọ sí odò lọ mú ẹja láìnú ẹ̀ owó tó bá ti rí bẹ̀ yà fi san owó orí wọn àbùkù àti ìwọ̀sí rọ̀ dẹ̀dẹ̀dẹ̀ lórí Jésù lọ́wọ́ àti Pétérù nípasẹ̀ pé wọ́n wá wọn wẹ́ sọ̀sọ̀ pé ẹ̀ sanwó orí àbí ẹ wo ìtọ́ni Ọlọ́run ní Matthew 17:27 tó kó wọn yọ kábíyèsí Ọlọ́run. Gẹ́gẹ́ bí ìkan náà tẹ́ pé ó ń gbádùn orí ọ̀fẹ́ Ọlọ́run lábẹ́ bàbá Pastor Fẹ́mi Emmanuel ti Living Spring Chapel International kọ́lọ́n járe wọn pé daily turning point on WhatsApp. Yéè Ọlọ́run ó jẹ́ kí n mọ̀ pé battle seed work wonders
September to remember, ó work wonders àtàwọn other seed wọ̀nyí kìí ṣe ewédú o, kìí ṣe irúgbìn àgbàdo, owó ni seed yìí. Àwọn tó dẹ̀ ń key into it wọ́n testify lójoojúmọ́ sí agbára àti tí Ọlọ́run ṣe láyé wọn. Ẹ jẹ́ kí wọ́n á bèrè, mo gbàgbọ́ pé ìtọ́ni Ọlọ́run ni láti pàṣẹ bàbá Ọlọ́run fún bàbá ó fáwọn èèyàn, àwọn tó gbàgbọ́ dẹ̀ ń ṣe ó dẹ̀ ń wọ́ọ̀kì fún wọn. Owó tó ń wọlé yẹn sí ministry yẹn àti sí bàbá yẹn, ẹ gbọ́ ṣé bàbá máa ṣe aláìní, àwọn ministers tó wà lábẹ́ wọn ṣé wọ́n ṣe aláìní, àbí ministry ara wọn owó ara Ọlọ́run ò ní sọ̀kalẹ̀ wá náwó yẹn níṣe ló tọ́ ìránṣẹ́ pé ilé ẹṣẹ́lẹ̀ irúgbìn báyìí sídìí báyìí, àwọn tó dẹ̀ kí into it wọ́n testify every day o. 7 rèé series 7 nípa ìtọ́ni Ọlọ́run, kábíyèsí Ọlọ́run nínú ìrìn àjò iṣẹ́ mi ó ń ṣe Ọlọ́run kan dẹ̀ mú mẹ́mbà ẹ̀ wá sórí òkè Masọ̀kúnmọ́ ní apá àtọ̀run ní ọdún náà lọ́hùn. Matthew 17:27 ló kí ìtòyí, ó ní Olúwa òun fẹ́ ra mọ́tò, Olúwa ní kò ń pray fún ọkùnrin pẹ̀lú Matthew 7:27 pé kó já ìlọ, ó máa rí iṣẹ́ ńlá gbà láti pàṣẹ owó máa jáde, òun á dẹ̀ ra mọ́tò. Bí ó ṣe gbàdúrà yẹn amúfàṣẹ́lé, ó dẹ̀ wọ́ọ̀kì fún, ó fi yan òkanlẹ̀ iṣẹ́ ńlá kan lálẹ́ fún ọkùnrin yẹn, ó fún man of God ní owó, ó ra mọ́tò níwájú Ọlọ́run, ó gbé mọ́tò wọn akémi ní Masọ̀kúnmọ́ tí òbí jọ ń bí ní ọdún náà lọ́hùn. Series 7 nílẹ̀ yìí o, kí la tún lè ṣe oníṣẹ́ lọ́gbọ́n tí náà láti rí owó láti jẹun tí ì ṣe ní ọ̀nà tí ò tọ́ o náà ni pé nípa ìtọ́ni Ọlọ́run. Kí n tó lọ fi sílẹ̀ torí àwọn tí mo wò yìí o, ẹ jẹ́ kí n sọ eléyìí, gbogbo ọmọ kíláàsì yìí, ẹ̀yin God's generals tó wà ní kíláàsì fathers and mothers in the Lord, ẹ take note eléyìí o, ẹ̀yin mùsùlùmí ẹ take note eléyìí o, àtẹ̀yin Christian tó wà ní kíláàsì yìí ẹ take note eléyìí o, èmi tí ó kéré jù là ń lò láàrin yín báyìí. Ní gbogbo ìgbà tí a bá ti gbàdúrà sí Ọlọ́run pé mo fẹ́ miracle, mo fẹ́ ìyanu, whenever you pray to God for miracle, you ask God for miracle, ohun tí mo kíyèsí pé Ọlọ́run máa ṣe ni pé he will give you instruction. Ó máa fún yàn ní ìtọ́ni ni, yes or no, capital yes ni. Mo ti rí dáadáa, mo dẹ̀ náà mo rẹ̀ pé bó ṣe rí nìyẹn o. Àwa ló wá kù sí lọ́wọ́ ìtọ́ni tó fún wa àti àwa fúnra wa. Káwo 1:19 wíwúlé Àìsáyà, ó ní bí ẹ̀yin bá fẹ́ tí ẹ sì gbọ́ràn, ẹ̀yin ó jẹ èrè ilẹ̀ náà. Ó ṣe mírí ni ògbódì yẹn fi rí àwòdì sá 2008. Ìtọ́ni Ọlọ́run tí mo padà tẹ̀lé, mi ò tẹ̀lé kíákíá, oṣù bíi 4 mo ń bá jagun, tí mo padà tẹ̀lé, tí mo múlò, tí mo ṣe lọ́dún 2008, òun ló sọ mí dẹni tí àwọn ènìyàn ráṣọ fún, òun ló sọ mí dẹni tí àwọn ènìyàn dáṣọ sí lọ́rùn dí òní pé tí ń rẹ̀ tí mọ́mí rẹ̀ tí wọ́n bẹ́ẹ̀ ní ṣe ògùn ó ṣẹ̀ṣọ́ aṣọ ni o, àti pẹ̀lú kì í ṣaṣọ nìkan o, financially materially tí àwọn èèyàn ń dá sí nípa ìtọ́ni Ọlọ́run. Àìsáyà 1:19 bí ẹ̀yin bá fẹ́ tí ẹ sì gbọ́ràn, ẹ̀yin ó jẹ ire ilẹ̀ náà. Pẹ̀lú àkókò tí mo wò lókè ìjẹ́ ìfilẹ̀ ẹ kú ojú náà fún series 8. Táàyè bá wá ẹṣẹ́ àmì ẹ̀mí tinú mi ni máa ṣe ẹ̀mí àìgbọ́ràn túnú tó jẹ́ kí ọ̀rọ̀ ẹ rí bí ẹni tí ò mọ Ọlọ́run, kí òrùn mẹ́sẹ̀gì yìí tó wọ̀, mo kéde ẹ̀ lórúkọ Jésù, gbogbo wọn fi ayé ẹ̀ sílẹ̀, àmín. Nígbà tí Ọlọ́run bá sọ̀rọ̀ gbogbo ẹ̀yin ọmọ kíláàsì lórúkọ Jésù, etí yín ò ní di o. Finally ìtọ́ni Ọlọ́run máa pè yín, ìtọ́ni Ọlọ́run máa là yín, ìtọ́ni Ọlọ́run dẹ̀ máa gbè yín lórúkọ Jésù, àmín. Bọ́lá bá bòkú fún ẹni kan mẹ́sẹ̀gì yìí, ẹ̀yin náà jẹ́ blesser fẹ́lò mìíràn, ẹ sọ fún wọn nípa ilé ìwé ẹ̀sìn Sunday, a máa send message wọn, hello consent ẹ̀ sí WhatsApp number mi, ó tán àbíkẹ́ ṣí àì. Ìkejì, ẹ lọ sí Masọ̀kúnmọ́ TV lórí YouTube, ẹ subscribe, message wa kún bẹ́ẹ̀, God bless you sir, God bless you ma. Iṣẹ́ Apostle 6 for Ọlọ́run àti àdúrà kò lè ṣe tẹ́nikẹ́ni tí láyé ń bí, òun la fẹ́ràn wa, inú ẹ̀ la wà ní kó mẹ́ àrígbẹ́ ẹ̀kọ́ à ń bẹ́. BA Ọlọ́run tó lá lórúkọ mi tí ayé mọ̀ sí Masọ̀kúnmọ́, látòrí òkè Masọ̀kúnmọ́ Ògìjó tàbí Christ Methodist Bible College and Seminary Ògìjó. Bákan náà ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi ò yí fúnra 0805-605-5062 tàbí 0803-274-6913. Jésù Ọlọ́run Masọ̀kúnmọ́, ayé ló wà.